Ẹ káàbọ̀ sórí ètò wa lónìí ṣàlàyé ẹ jẹ́ kó yé mi. Òwe tí a fẹ́ gbéyẹ̀wò lónìí, òwe tí àìṣe máa gbọ́ ni òun náà ni ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà kò wọ akèrèǹgbè. Kí ni à ń pè ní pẹpẹ? Kí ni à ń pè ní akèrèǹgbè? Gbogbo wa la mọ̀ nǹkan tí akèrèǹgbè jẹ́ bí ó ṣe rí. A bá wá ní pé pẹpẹ jẹ́ ibi tí ó ga ju ibi tí ènìyàn ti dúró lọ. Nǹkan tí à ń pè ní pẹpẹ, a tún lè pè ní àjà. Bẹ́ẹ̀ ni, òun ni à ń pè ní pẹpẹ. Gẹ́gẹ́ bá ṣe wá mọ̀ wípé akèrèǹgbè jẹ́ ohun tí ó kéré ní ẹnu, bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé ọwọ́ àgbàlagbà kò lè wọ inú rẹ̀ nítorí pé ọwọ́ wọn tóbi ju ẹnu akèrèǹgbè yẹn lọ. Ṣùgbọ́n ọwọ́ ọmọ kékeré ó lè wọ inú akèrèǹgbè nítorí pé ó tóbi tó láti lè gba ọwọ́ ọmọ kékeré. A dẹ̀ mọ̀ wípé àjà àbí pẹpẹ ó jẹ́ ibi tí ó ga ju ibi tí a ti dúró lọ. Ọmọ kékeré ọwọ́ rẹ̀ ò lè tó bí kò ṣe ẹni tí ó bá ga tó jẹ́ àgbàlagbà. Àgbàlagbà mìíràn gan ní láti gun orí àga kó tó di wípé ọwọ́ rẹ̀ tó pẹpẹ yìí. Gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀. Tí wọ́n bá wá ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ò wọ kèrèǹgbè. Kí ni ìtumọ̀ tí òwe yìí ṣàlàyé? Kí ni wọ́n fẹ́ ká mọ̀ nínú òwe yìí ni wípé a ní láti máa ran ara wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ìwọ àgbàlagbà ó ní nǹkan tó ṣe pàtàkì sí ọ tó wà nínú akèrèǹgbè tó fẹ́ mú, ṣùgbọ́n ọwọ́ rẹ ò lè wọ bẹ̀. Ìwọ ọmọ kékeré ó ní nǹkan tó wà lórí àjà, ó ní nǹkan tó wà lórí pẹpẹ tó ṣe pàtàkì sí ọ tí wọn náà fẹ́ mú. Àmọ́ wọn náà ga tó fi fẹ́ mú, kí wọ́n á lo fẹ́ ṣe. Tí ọmọ àgbàlagbà bá wá pe ọmọ kékeré pé ọmọ mi ò dẹ̀ wá bá ń mú nǹkan tó wà nínú akèrèǹgbè, tọmọ kékeré ní pé rárá o, mi lè bá yín mu. Tí wọn náà wá lọ sọ fún àgbàlagbà yẹn pé ẹ dákun, mo mọ̀ fẹ́ gbé nǹkan tó wà lórí àjà, tóun náà ní pé rárá èmi náà ò bọ́ mu. Ẹ wò bó ṣe rí bẹ́yẹn, ẹ jọ ran ara yín lọ́wọ́. Ìwọ tó fẹ́ gbé nǹkan lórí àjà ò lè rí gbé, ìwọ tó fẹ́ mú nǹkan nínú akèrèǹgbè ò lè rí mú. A nílò láti máa ran ara wa lọ́wọ́. Ẹ wá wò, nígbà tí ọmọ kékeré bá ní ṣebí inú akèrèǹgbè lẹ ti fẹ́ mú nǹkan, ẹ jẹ́ kí n bá yín mu. Tó bá wọn mú nǹkan tó wà nínú akèrèǹgbè tó fi fàgbàlagbà, àgbàlagbà náà lè bi léèrè yìí pé ọmọ mi, àtẹ̀kan ni mo ti rí tó ti ń nàka tó ti ń wo orí pẹpẹ, ṣé o ní nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀rẹ̀ tó ní nǹkan tó wà lórí pẹpẹ yìí ni mo mà fẹ́ gbé. Ẹ mọ̀ irú àgbàlagbà tó ràn lọ́wọ́ tó bá mú nǹkan tó wà nínú akèrèǹgbè. Òun náà ò pé kò ti ṣe fún mi, jẹ́ kébì náà ṣe fún ọ padà, abọ́ gbé nǹkan tó wà ní orí àjà. Tí wọ́n bá ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà wọ kèrèǹgbè, wọ́n lo èyí láti fi sọ fún wa pé kí a máa ran ara wa lọ́wọ́ ni, nítorí wípé kò sẹ́ni tí kò nílò ara wọn. Ọmọ kékeré ó nílò àgbàlagbà, àgbàlagbà ó nílò ọmọ kékeré. Tí ọmọ kékeré bá ní òun fẹ́ dáyé ṣe, tàgbàlagbà náà ní pé rárá òun ò fẹ́ ọmọ kékeré, òun náà fẹ́ máa dáyé ṣe ni. Nígbà tó bá tó àkókò kan, ó máa ní nǹkan kan tá a fẹ́ ṣe tó jẹ́ wípé ọmọ kékeré ló lè ṣe o. Ó dẹ̀ máa ní nǹkan tí ọmọ kékeré náà fẹ́ ṣe tó jẹ́ wípé àgbàlagbà òun ló lè ṣe. Tá a bá ti wá dára wa nù, tá a ní wípé rárá mi ò lè ṣe. A sọ̀rọ̀ nípa àgbàlagbà àti ọmọ kékeré nìkan, ó lè jẹ́ irọ́ ọjọ́ orí kankan náà, àgbàlagbà sí àgbàlagbà, ọmọ kékeré sí ọmọ kékeré. Ohun tí à ń gbìyànjú láti fàyọ níbẹ̀ ni wípé kí a máa ran ara wa lọ́wọ́. Má wò pé èmi lówó ju lágbájá lọ, so ìrànlọ́wọ́ wo ni lágbájá fẹ́ ṣe fún mi. Rárá o, ó máa ní ọjọ́ kan tí ó jẹ́ wípé lágbájá tó rò pé kò lówó lọ́wọ́ yẹn ó máa wúlò fún ọ. Ìwọ náà tó wò wípé wọ́n kúkú lówó jù mí lọ, kò sí mi ilé wúlò fún. Rárá o, bọ́lú kan rò bẹ́ẹ̀. Ó máa ní ọjọ́ kan tí ìwọ náà tó máa nílò wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. So ẹ jẹ́ ká máa ran ara wa lọ́wọ́. Kò sí ẹni tí ó kọjá ìrànlọ́wọ́ o. Kò sí bá a ṣe lè sọ pé a ní owó tó láyé, a sì máa nílò ìrànlọ́wọ́ ẹnìkan láti lè ṣe ohunkóhun. A lè lówó láti fi ra nǹkan, bọ́ ẹ gbọ́ ná, ẹni tí ò lówó lọ́wọ́ ṣùgbọ́n tó lọ́gbọ́n orí láti fi lè ṣe nǹkan tí kò bá ṣe, ìwọ tó lówó báwo ló ṣe fẹ́ rà? Nǹkan tí ó wà fún ni, gbogbo wa la nílò ara wa. Ẹ jẹ́ ká máa ran ara wa lọ́wọ́. Bẹ́ẹ̀ni, ẹ ṣé o, ẹ kú farabalẹ̀ tẹ́ ní láti máa wo ètò wa. Ẹ túbọ̀ máa wo àwọn ètò wa. Tẹ́ bá ní ohun kan tàbí òmíràn tí ẹ fẹ́ kí a ṣe àlàyé ẹ̀ pẹ̀lú àwọn ènìyàn láti gbọ́, ẹ lè fi ránṣẹ́ sí wa níbi tí olóyìnbó ń pè ní comment section. Àbí ẹ nílò àwọn ìpolówó ọjà kan tí a fẹ́ kí a bá yín ṣe lórí ètò wa, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá lèmi jẹ́, gbogbo wa la mọ̀ mí, Dámilọ́lá Ìlérí Ìgbàlà. Bẹ́ẹ̀ni, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀ o, ó di ìgbà kan náà.